نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وكل من اكتفى أثره إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب السليم. أما بعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. لين تي أتي دوكا فالله سبحانه وتعالى بكنا تي أتروكي أتي جي فو النبي صلوات ربي وسلامه عليه إكي أتي جنا الله أبا كيوبا وكمي ديو دو أمو صحابة أمو تي الله أبا لو ني سببي تي سي النبي صلى الله عليه وسلم توفي ديو دو أني كو كوانا abi olorun oba iyonu olorun oba e to lohun ti se fun won tele ati alekun e olorun ba tun salekun re fun won ko ma adu olori ti won na ko dori en ko kan wa na pa pa julo ni ojo eru ojeje ti eda ke oni la aya fi en ti yo ba pade Allah subhanahu wa ta'ala pelu emi to free to mo kan ga ti ose bo nbe bakana to si je ku emi kan ti oni gbagbo nu Allah subhanahu wa ta'ala olorun sa fa wa na sibe ni pelu yonda Allah subhanahu wa ta'ala amo tesuaju lori idaleko wa nipa awon eko ti awon to saaju wa ti won fi lo aye eleyi ti an gbe yewo ninu tira adabu salaf fi ta'ammul ma annas eko awon ti won siwaju wa lawon eni re nipa bi won se mo nba awon eyan lo nigba ti won tolorun fini ki won ogunle ayo ninu gbese aye won de ki olorun ba lohun yonu si won awon to ja wa nabi olorun awon to tele won lawon sahaba ati awon hawariyun bi awon to tele nabi wa isa ati awon be lawon olutele awon nabi olorun oba ti won yeyin pada leyin gba tawon nabi olorun oba yi lo tan olorun oba musa ko wa na po mo ninu awon eni ike eyi ti a mo be olorun oba ni gugu gba pe اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الله ابو مسا سبي فو واو اكوريتيا مو غبيو لا روي اون ناي نيبي اون تو جا وان اساجو واي مو ما دالك يشكوتون من لا يعلم اون تي وان با نيمو تو فا مو كنو بورو ميمو اون تي وان اوتو لاتي مو سي داوا to fe mo pe awon eyan si dawa to le je ki dawa o baje baya yala latara aito imo sugbon tawon na fe mo se bi oni mimo won mo da won lake pe egbenu yin lowo e to da soro yi oro oti kan yin awon salafu mo se be ke wa se idalake yin nikan ni tun won mo se awon to ma tun ri pe ori won ti doti iru awon to dalake yen na aba won ti awon ti won o ti ri dalake to ye ko won dọti ori won ninu ise won na tun ni pe wa yanzifuna ruhusa ori awon eyan ati mo pe mufradu ruhus o na ni rasu
ori awon eyan a je pe ti o ba le ma so pe ori enikan doti abodota e won ti kandaha ori re ninu eko ilmu nafs ta mo ko psychology so won ni wo yanzifuna ruhusa min al afkari adola won mo tun clean ori awon eyan latara ne sofa pe won mo fo opolo awon eyan lakai won won mo fo onu won ha kuro nibe won o gbe kuro nibe awon owo ni awon al afkar adola awon thoughts awon orori ti o je irori aso ninu misguided thoughts awon to je irori buruku ti mo so ninu ti mo nu ni to ba ti ko sinu opolo awon eyan won tun mo fo danu lo fi je pe ninu garadu dawa ohun na ni pe abodo gbiyanju lati ri pe ori awon eyan odoti nipa ilmu tawhid ilmu suluk wal akhlaq ari pori won odoti nipa ilmu alfiqh nipa ba se josi folohun oba nibi esin ari pe ori won odoti ise cleaning ti islam fe ki dawa an pe yen sojo ona esin ko se ara re ni awon salafu wala won mo se nipa ton ba re nti so so ku so npa esin won da alake to ba je pe ipa won ka lati da alake ni pelu owo won won da alake to pe ipa won ka ku won da alake pelu rodu pelu awon eri adamiga ti pe yo fi di ro yo fi jale yo si tun ka yo tu ka ti o ni le soro mi won leyin re won mo se be awon ton wa ri pe irori ile ti dori won ru ateni ti dori won ru na won mo fo opolo won topolo won wa pada si normal eleye se un ti o jina se ba mo awon to ja won kufaru lana gbogbo awon to ja won sahaba ta n se radiyallahu anhu fuleni se bi dawa annabi sallallahu alaihi wasallam se bi na lo fo opolo won ohun lo change igbesi aye won be ne la wa ta ku loni na awon to ja won oluborisa lana dawa annabi sallallahu alaihi wasallam dawa won annabi olohun tun saaju won te ba won ni won mu won jade min az-zulumati al-kufr ila nur al-islam wa min al-asabiyya ila al-ukhuwa won mo jade ko na awon okunkun isebo solohun oba wa sinu mole tawhid won mo kuro ninu agabangebe ati eleyameya won mo wa sinu irira wa lomo ya ti se daro olohun oba allah gbogbo awon orori ati awon to tele won be baya lowo ele ni o le jija ni polyandry ni sinesise kobirin kan loko bi marun gbogbo eleyi nbe nle lawon afkaru to do ti tele dawa nabi sallallahu alaihi wasallam dawa wa nabi olohun oba iyire awon eje nibi osun won olohun oba gba nabi olohun wa pe mo wo ke nbi ko ra won keje lo ti la gbogbo ru awon al afkaru adolai ina ni awon nabi olohun oba ni won wa se tanzifu re min ruhus au an ruhusi an nas ko ninu opolo awon eyan won wa sapa won ni gbogbo ona eleyi la fe gbeyawo ni won ba akori to ninu yan afawa ibnu ashakir rahima allah rahmatan wasa ninu tira won tari u dimashq ti dire lo nje nke bi ta le bo se fe to 200 and 80 something to ke to ba se ni mukhtasar tira na po ni mujalladi bi 25 25th volume ninu awon tira yen gebu won se gbe wa ninu awamish ni salem bi ko mo je reference nbe ni won ti gbe oro yi wa afawa ibn asakir won gbe jade ninu tira awon oro ima allah rahmatan wasa lati odo afawa tan ko ni suleiman ibn yazar rahima allah lati pe kari apere pe awon to je awon asaju wa yi won mo dalake en to ba jo ni so ku so ninu esin o tun wa ke bo se po lawujo wa le ninu yi awa ti a je asaju esin lawon imamu boya league of imam ni supreme council ni en ekiri kale fe je ni lawon ti en wo pe awon asaju ni a je pe se ta se lawa tagbara nbe lowo wa ko ra awon to ja won nijoba won lati control lati da awon tin da wahala le lati da won lake orin kokuko lawujo ni oro koro lawujo ni awon wakuwa to le da iwa janduku le gbogbo ẹ lẹkun mójútó wọn á fún wa lápẹẹrẹ ọrọ yìí náà wá látọdọ àfáwà suleiman bin yazar rahimahullah
ولأن رجلا يقال له صبيغ بن عسل وانا اراكو الكمبة تونكني صبيغ بن عسل ويقال بن عسيل نينو اقوى مي وانا اقرنجة صبيغ اما عسل نينو اقول مي وانا اما كويني صبيغ بن عسيل اراكو لي قدم المدينة اولا تلوكا اولو المدينة afa mo joye wa ko ton ma lo qadama abi qadima lati bi kan ko wa lati bi kan ko tun mo ko niyan wa latonne to se kini to jina awa wa silu medina faja'ala yas'alu am mutasabbi alquran ba to wa de lu medina ko ri bere tin bere ka ki lodo awon eyan ju awon oro ti oje pe oni mimo nikan lo le yan jo na alquran awon to jora awon to jora won awon aya ati awon idajo to je pe oni mimo nikan lo le kenubo to si je pe awon to ba ja won lara dale won le mo lo ni bere lati fi da wahala lenu esin ni wa nbere kaakiri aya ti n soro nipa ru eleyi o wa nu suratu ali imran to lo ba so fun wa pe amma wa ammal ladina fi qulubi in zayg Allah ba ni awon to ba je pe okan won ni problem awon to ke mo daru dapo in be nu emi won okan won ti gbon Allah ni fayatabbiuna ma tashabba minhu Allah ni awon to ba je awon aya to je pe olobere itumo won alaye won ki se won ti to lori tele mo keke nu bo ti o mo soro npa re afi awon to ba ni ifun atedo mimo الراسعون في العلم فاون ني كان ولا سورو نيبا ري نينو ايا يان الله باني اون فيتينا اون تو كان وتي ني بروبليم اون ايا يان ني وان فمو تيلي فيتبعون ما تشبع منه ابتغاء الفتنه وابتغاء التاويل قال وما يعلم تاويله الا الله والراسعون في العلم نينو توما كاكو Olorun ba Allah atawon tese won wa lenu mi won ni won mo ke se just anybody no ke mo kenu boru dajo be ole ni wa wonu ilu Medina ti wa nbere ni kwa re kaakiri o si je nigba aye afawa Umar lafini okan awon to ba ji awon olori kini ke for religious affair kini ke religious and kini ke gbogbo e ise won leleyi aba ataji awa tan ri si eto islam lapapo aba yin te n gbera yin kaakiri lawon muassasat pe ada foundation ile ani afẹ mo check awon to fe desinru se awa na fe sise yen looto aba na tun fe je nti o kwa awon tin desinru sa wa nbenu en to le da won onisokuso lake abi nu en to e ku won da lake leyin na wa eni wa wo lu medina eyi ti wa n ba kaakiri niyan فارسل اليه عمر ابا عمر رضي الله عنه وما رنسي سي كو انت لو ولو تي مبيري بيري نيپا اون اورو تو فارسي نينو القران تي سورو تو لوري تلمو تو كو اورو اوني ميمو ني كان ولي مو داسيرو اون اداجو بي الو كو وا فومي وقد اعد له اراجين النخل وانا ابا عمر مو تي وا توجو كالي àwọn ọwọ́ igi ìdàbínú rọ̀rọ̀ igi ìdàbínú àwọn blára rẹ̀ tí wọ́n jẹ́ lára rẹ̀ so urjun òun náà ni àwọn ọ̀rọ̀rọ̀ ká sọ pé òun ti atọ́tọ́ igi ìdàbínú ewé rẹ̀ tí ó jáde yẹn ọwọ́ rẹ̀ tí ó jáde tí àwọn ewé mọ́ jáde lára rẹ̀ òun ni urjun ọwọ́ ti tọ́jú kalẹ̀ àwọn blára tí wọ́n ti mú látara igi ìdàbínú afa Umar ti toju re kale ni arojin mufradu re ni urjun faqal ngba to de ti bilala ti mbele legbe kan afa Umar wa mbele lodo re pe man ant tanio faqal o wa dawo bayi pe ana abdullahi sabir oni ohun ni eru olohun oba toruko re nje sabir
فأخذ عمر أرجونا من تلك الأراجين أفا عمر لك بي وان بواجه قوسي وكان نوامو كان نوامو بلالا أمورو رو إيجي دابينو تواجه كوكالي نبلالا جدي سام وكان نوامو يو كان بي فادو ربه وبا كوبولوري قال أفا عمر وان صباحي أنا عبد الله عمر سواتون أفاسو راراري وني أنا عبد الله صبيغ أفا عمر رضي الله عنه أنا واني أنا عبد الله عمر إمنا أرو الله وبا توكو رنجا عمر لميت منا كو إقباب ولوري فجعل له ضربا موادو وطبرسي كوبو وانلو أتى دم راسه تيتي تيوري رفي بجي تاباسي كاكوي أتى دم راسه تيتي عمر في دوغبسيني ori blala ni dogbe si lori tabari atadama rosuhu ori re beje atadama rosuhu ti to olu de bi pe egba yen fi be ori re teje fi nse nibe qala ya amir al mu'minin hasbuk eni yen fun en to olu se ko yo bo so pe ti en to ba ye pe en to leto ati nlu ni lati fi ya correct eyan te ko lo ba wa nipo re eni ti o ba to yen lu la mo so pe ko ni da fun kini ka yo lura wa ni so ko to ba ye pe en to wa nipo be ko si lu ni ilu tabosi lese kese len to ma nlu lori re mo pe wa pe a edakun ese un mi ni o ya mo jade lenu e qala ya amir al mu'minin sabir bunu usail au bunu asal ti afa Umar ko egba bo lori teje be lori e ko o nbere fitina ni woyi oba ni mo pe iwo alase mumini hasbuk eda ko ji to qad dhaaba alladhi kuntu ajiddu fi rasi oni kokoro buruku ti rin ka ki lori ohun ore ohun to fe daru problem to fe ni bi opolo ohun yen egba te nko bo ohun lori yen problem yen ti lo ẹgbẹ́ ṣe kó ẹgbà bò ń rìn kátàkátà tí ń bẹ lórí òun yẹn wá ó ti wá bìgbà ẹ jẹ́ ká wòye sí ẹ̀yin tí ẹ gba àṣẹ ń bẹ lọ́wọ́ yín nínú ẹ̀sìn ẹ̀yin tí ẹ gba àṣẹ ń bẹ lọ́wọ́ yín nípa ọ̀rọ̀ kẹ́yìn ni ọ̀tí ẹ̀ jáde kẹ́ lóhùn láti fi jágbe máa tí ó sọkú sọ láàrin àwùjọ tẹ̀ bá lè kọ́ ẹgbà fún wọn àbẹ́yìn tágbára àjọba ń bẹ lọ́wọ́ pé ẹjá regulate nǹkan ìkájọ wò á rí i pé láwọn ìlú táwọn ọrú rẹ ti ń ṣẹlẹ̀ kọ̀ọ̀kan àwọn ìjọba gbé àwọn ìgbésẹ̀ ibi irú kánò asámọ̀rún tó ṣẹlẹ̀ ń bẹ̀ nígbà tẹ́lẹ̀ kẹsọ̀ sọkúsọ nípa nabi sallallahu alayhi wa sallam tí wọ́n pe àwọn àfáà government wọ́n sì regulate debate tí wọ́n ṣe pẹ̀lú wọn wọ́n sì rí pé lẹ́yìn ọ̀gbádùn ìtumọ̀ pé ìjọba yẹn láàrin irú bẹ́ẹ̀ wọ́n lopo wọn bírú àfa Umar ṣe lò ó bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àyè yòókù náà ẹ̀yin tẹ́ bá jẹ́ ìgbìmọ̀ ẹ̀sìn náà ẹgbà tí ń bẹ lọ́wọ́ yín láti rìsẹ́ẹ̀tì ọpọlọ àwọn tó fẹ́ jólùdẹ̀sìnrú ẹ̀yin náà lò ó súnà irú súnà kan lélẹ́yìn náà tá a mọ́ lò látàbẹ àdìsí pé máa ń rọ aminkum munkar ẹni yóò tọ́ bá rí nkẹtẹ́ sí tako faliyugayiruhu biyadihi kẹ́ni yóò yípo pẹ̀lú ọwọ́ rẹ̀ tọ́ bá wà nípò bẹ́ẹ̀ àwọn bíi lisanihi àbí pẹ̀lú ahun rẹ̀ tọ́ bá wà nípò bẹ́ẹ̀ ànábi wa mu wá náà pé ẹni tó bá yẹ kọ́ lágbára tọwọ́ kò sí lágbára tẹnu faliyunkiruhu bikolbihi kẹ́ni yẹ kọ́ tako nkẹ́ yẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀ ṣùgbọ́n ànábi sọ pé eléyẹn ìgbàgbọ́ tó lẹ́ni iná ẹ̀ láti rí ó tún ọkọ àwọn tó dìsáfọ ẹgbà ń bẹ nínú àwọn oníṣọkúsọ láàrin àwùjọ wa táwa fẹ káwùjọ dá táwa tá ń jẹ àgbà àfáà láwùjọ lẹni àwa tá ń jẹ onípò láwùjọ lẹni táwa fẹ tú àwùjọ ṣe àbùkátà ká mọ dá àwọn tí ò nímọ tí wọn ń dá sàlámọ rí ẹsìn ká dá wọn lákẹ àbùkátà ká fọ orí àwọn èèyàn nù kúrò níbi àwọn ọrọ rí burúkú àìṣe bẹẹ lọ́dọ̀ àwọn wàhálà tá à ń kó sí nàìjíríà lẹ́ni
Boko Haram ni banditri ni awon banditi ni gbogbo awon nke yin na loruko esin to je pe awon to je saju ba sise yen bi abawa Umar ibn Khattab radiyallahu anhu won ese nke yo ti dopin bakana ni tesuwaju qala ibn Asakir rahimahullah afawa ibn Asakir olon ki oba sike won ko sanu won وقد قال بعض أهل العلم بعض أهل العلم وانا أقبا كنا ونمي موتنا وانا وصبائي كوي لو سكت من لا يعلم لاستارهنا وانتو با يقبا وانتو نمو تيو مانك كان نويس وانا بدك تو مانكو جا إمان واني آباني سمي اينا سجاو يسي ejawo un ta ran lawojo islam leni opolopo muslimi odo olohun ba allah qodama omo ko re komoro yen komo bi o se josin fun awon ti o re pe imo won o to nkan won bere si da si awon masail to koja mo won imbe le lowo anabi olo sama al-isra al-mi'raj be ko si lawon tin ja lowo be lawon igba kan oro ko si jabu ka boju anabi isa opada wa lawon masairi to pataki to si bukata awon to ni mimo ni ko yanju e be ne lawon dajo mi na àwọn tó gbajú wọn leléyìí tó yẹ kó gbogbo wa náà láti rí sáwọn tí ń dá sí sẹmọ ń bẹ fún wọn àwọn tó sì lè fún wọn ní pílálà tí wọn fi sẹẹtì ọpọlọ wọn ọrẹdì gbáyàtà nítorí àwọn àjọṣe kan àbáwọn ọbẹrù kan ojo ò sì lè rí ìjọba tayé àti tẹsìn ṣe kíjọba yẹn láṣeyọrí lafafi wani lau sakata man la ya'lam to pa won ti o nimo nipa won nkan kan na la mo ri esin la won ti o bukata en ti mo re jile to ba nda ke ti won mo da si ni la starana abani simi awon to kan a mo ko la ohun ni o mo kan ohun ni o mo kan ohun ni o mo kan ko ni je lori awon problem to ba nda le la mo ni lawojo muslimi afa to wa je lu ko tira ni wa ana aqul wala won so bayi pe لو كان له من يردعه تاباري àwọn ti o da won pada pe a ti o dari won pada pe mbi eleri mo yi mbi oro te nso yi e pada nbe yakufahu wa yamnahu ti o si da won di o to stop won pe o gboro soro mo ti o ko fun pe ta ba to gboro tun soro nke bayi wa yaqra'uhu àbáwọn tí ó kàn wọn kò pé a ó tu ọ àyè yẹ dùfà ò tí ó tì padà pé nbi tó ń lọ yìí ó kò parun lọrọ tó ń sọ iná ọrọ ẹsìn yìí tí wọn wọ yẹ skútù tí ó sì dá wọn lákẹ tí wọn dá wọn lákẹ kọhárán tí wọn dá wọn lákẹ ní tipa tí wọn sàtìyàn rẹ pé ọ gbọdọ sọrọ mọ ọ gbọdọ sí wáàsí mọ fúngbà díẹ títọ fi lọ kẹkọọ débi báyìí àbílẹyìn ọrọ lè tọ ń sọ yìí ìmọ rẹ ò débẹ dákẹ tí wọ́n fún níwe tipa ìdánilákẹ́ tipa tí ò ní jẹ́ ìdánilákẹ́ pé ọlọ́run ọba ló fún un lọ́lùdé tipa nígbà tó fẹ́ mọ sọ̀rọ̀ kọ́lọ́run pé mọ́ sọ̀rọ̀ mọ́ tí ò ní jẹ́ bẹ́ẹ̀ pìkásẹ̀ mọ́ retí ìgbà tí ìyá ọlọ́run ọba bá dé ẹ̀wọ̀n ọlọ́run ọba tó bá dé ìsọnidodi fúngbà díẹ̀ tó bá dé fónísọkúsọ ká mọ̀ dúró dìgbà ni kọ́ pé àwọn tó ní dàṣẹ lọ́wọ́ náà nínú ẹ̀sìn kí wọ́n lè dá wọn lákẹ́ ní tipa wọ́n yusmituhu kọ́sìrán bákan náà wọ́n sì fi wọ́n lẹ̀ nkẹ́ mọ́ lẹ́nu ní ọ̀fẹ́ ọkọ̀ wọ́n yusbiruhu tí wọ́n sì jẹ́ nípa pé n ta sọ fún ọ yìí tó o bá sẹ́wọ́n tó yàtọ̀ sí bọ́yọ̀ lẹ̀ wọ́n ni àbọ̀jẹ́ ọjìyà àwòkáná mẹ́yìn yusrifu
أو يصرفه عن سنيء الجعالات. من يصرفه عن سنيء الجعالات أبا ما تيو تون داركسي ما كي أتي سيريك بباي أتي سروسو باي أتي سيكيو تو باي نبي أي مكتو برو تنبلا رامون يلاو جوا وبديع الدلالات أتوانو تبقى أنو وفي أكبيلاري àwọn tó ṣáájú àfẹ́ gbọ́ mi rí lọ́dọ̀ ẹlòmíì tó pé àwọn àánú tí ṣẹ̀ṣẹ̀ ń lálẹ́ hù tó fẹ́ mọ̀tọ̀dọ́ wọn jáde ara wọn tí ọmọ pa bí tàdíbì wọlkọ́sbì ní pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ àti ìfòpin sí ìgéhéhù àyè àlùkọ́tì wọ́n tẹ̀síríbì tẹ̀síríbì ni kí wọ́n bá yẹn wí àti báwí tẹ̀bùkìtì náà ìbáwí lòun náà wọ̀tánìbẹ̀ àti ìbáwí ìbáwí náà ní mẹ́tẹ̀ẹ̀ta kẹ́lìmọ̀ kan náà ni wọ́n lọ ń tú ni pé wọ̀tẹ̀sírí tí wọ́n fún punishment wọ̀tẹ̀bùkìt wọ́n fún oníjẹníyà tó bá dìsáàfù látara àwọn ìsọkúsọ tí ń sọ nínú ẹ̀sìn wọ̀tánìbẹ̀ àbíká sì gbé kó lílẹ̀ káfẹ́ lomi ìrọ́pò rẹ̀ ìjẹníyà náà ni gbogbo ẹ̀ wọ́n ní làrọ̀jẹ́ òun náà أن يعفى الناس بذلك أما ينالهم من الضرر أما ينالهم من الضرر أو كثير منه من جهته ترى لي بس لني واني عوان يوبا فري كو نبي عوان دو تي وان كان وان لا وان نرا نرا لا موري اسي اتا وان في تينا تين دو قلو عوان يرو وكا وان بايتا وان سي افا باوي افا ووي باي وان تابارا وان تولي سيبه بيتا فاوا عمروني tí wọ́n lè kọ̀ǹtúrò àlámọ̀rí ẹ̀sìn àfíà sí dáwà tẹ́nibọ̀dì ọ̀kẹ́ ni wọ́n bọ́ tàṣọ tó wù wọ́n ní àwọn èèyàn ọba lálàáfíà níbi ẹ̀sìn wọn ọ̀pọ̀lọ wọn ní ọba lálàáfíà wọ́n ní ṣùgbọ́n o nbí abára wà yìí kò sí tó kù ju pé wà ilàlá ilmùsítàk gbogbo ẹni tó wọ́n fẹ́ pariwo tá a fẹ́ kọ̀ǹplẹ̀n kò sẹ́ni tá a fẹ́ kọ̀ǹplẹ̀n mú jọlọ́wọ́n ọba lọ torí pé ààrẹ ni tá a fẹ́ gbé sípò àwọn tó lè dáhùn èèyàn padà níbi ìsọkúsọ láwùjọ tiwa wọn lẹni wọ́wọ́ almustaan alakulli adisati wa balwa ọlọ́run ọba yìí náà lẹni tí a mọ̀ wà rìn lọ́wọ́ lórí rẹ̀ lórí àwọn ọ̀sẹ̀lẹ̀ tí ń sẹlẹ̀ ní sẹlẹ̀ tí ń fọwọ́ bani lẹ́mìí tí ń bani nújẹ́ lórí àwọn àlámọ̀rí ẹ̀sìn nípa dáwà nípa àwọn mùsùlùmí wa balwa àti àwọn àdánwò tó kún àwùjọ mùsùlùmí lẹni so abi allah subhanahu wa ta'ala ọlọ́run náà làwọn náà ń ké lọ́sọ́dọ̀ rẹ̀ òun náà làwọn ń wárìn lọ́wọ́ lọ́sọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bá ṣe wù ní sọ́tù fatiha pé ìyáka ní abdu wa ìyáka ní sta'in pé wọ́n lọ́wọ́ bá gbogbo àwọn tó jẹ́ oníṣọ́kúṣọ nínú ẹ̀sìn àwọn aládàá lẹ̀ nínú ẹ̀sìn àwọn tí ń fi tínú àlùmọ̀ yìí tí ń dọpọlọ wọn rú tí ń dọ̀tí ọpọlọ wọn ọlọ́run ọba bá wa tún wọn ṣe gbogbo àwọn tó ti nù ọlọ́run bá dá ọpọlọ wọn padà gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ń gbìyànjú náà lórí òdodo yòlòyòlò ayé tí mọ́ darí ẹni kúrò níbi ìṣòdodo kúrò níbi ìdarí àwọn èèyàn síbi tọ́tọ́ ọlọ́run ọba mọ́ gbèrú àdánwò bẹ́ẹ̀ kàn wá ló fi pàtàkì nínú ìgbésí ayé mùsùlùmí àdúrà ànábì sọ́lọ́lọ́hùn àlìwọ̀sẹ́lẹ́m àti táyàlù kùránì gbé wá fún wa náà ànábì mọ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ ọlọ́run ọba ìwọ lọ́ọ́ mọ́ darí ọkàn ìwọ ló sì mọ́ fi rinlẹ̀ ọlọ́run fọkàn wá rinlẹ̀ sórí ẹ̀sìn bákan náà rọ̀bánà látòzé kùlúbànà báàdà ìsì àdéhìtànà wà á bilẹ̀ náà mi ladún karọ́ àmà ìnàkà àǹtẹ̀ wàhálà ìbẹ́ lọ́hùn fẹsẹ̀ rinlẹ̀ ọlọ́mọ sàṣẹ fún wa torí pé ẹlòmíín gbá kí táàfà rẹ bá sọ sọkúsọ lẹ́ni ohun tóun náà mọ̀ pé òdodo ni yọ gbà lọ bí táàfà rẹ lọ táàfà rẹ bá tún gbá padà yọ tún gbá padà mo ti ń darí ẹlòmíín ni láfi bùkátà sí àdúrà àfẹ́bẹ́t alẹ́láhàk ìfẹsẹ̀rinlẹ̀ ìfọkànrinlẹ̀ lórí ẹ̀sìn abẹ́lẹ̀ mọ́sà ṣe fáwa náà mọ́sà ṣe fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ìwọ̀nba ibi tá a ti wà á ti gbà pé wọ́lọ́wọ́n ọba o ti sàlùkọ́ wà ní pé tá a bá ti dúró déédéé wọ́lọ́wọ́n ọba ọmọ fún wa ní omi àmúṣẹ̀mí yálà ní tìmọ̀ yálà ní ti ayé omi tí ò ta ní problem kẹ̀kẹ́ lẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bó ṣe pàdánù láṣẹ pé wàstẹ́kìm kẹ́mà omírìtà pé bó ṣe pa wá láṣẹ oníká dúró síbẹ̀ bó ṣe pàdánù láṣẹ a dúró sórí alkitabu wa sunna lórí kíni lórí àgbóyé àwọn sẹ́làf iná ìlànà ìfìlú ayé tí ó fi gún gbogbo àwọn tí wọ́n ti wá darí kó ń bẹ̀ tí wọ́n ti mórí légbó ọlọ́run bá dá wọn padà gbogbo àwùjọ mùsùlùmí torí wọ́n ti dọ̀tí ọlọ́run sábà fọ́ ọmọ torí pé káwọ́ wí báyìí ni ohun tá a lè ṣe ìdáyà taofik kò ń gẹ́ ìwọ́lọ́run ọba lónìí lọ́dọ̀ ọlọ́run ọba mọ́sá ṣe taofik fún wa níbi àwọn tá à ń sọ yìí
àwọn tí wọn gbọ wa náà ọlọrun lórí sábà bí kò ń gẹ fáwọn náà láti lè tún gbèsè ayé wọn sí àti rorí wọn. So wa kúlù kọ́wùlì àṣà sáfùlà àlìwàlákùn subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله.